Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Gbogbo tin je ope tolohun ni. Gbogbo tin je yin tolohun ni. Be ba tin gbohun yi e ti mo pe mi Maulana Izraaki. Olami Zubair al-Bayani wa Oseni Gapani. Te si ti ma reti wa si tuntun ti mo tun fe so. Sugbon o nse wa si o. Owa wa kunrin kan. Oma Alubarika, eni Alubarika, baba Alubarika. Eyun Alhaji Abdulwasin Ajibola Alabi Pasuma omo Odetola Oganla gbogbo ni Fuji ijoba Kafata ti omo dana ba tin suma lebo ene Pasuma o ti dawo ere gbigba duro won ba gbo nla nla wa fun pe ko wa sere fa won ninu omo dana koni gba lowo won a losu kan omo dana yi afi ko fi sile fọlọhun ni latara idi eleyi lo fi wa je pe gbogbo bi ti won ba tin se wa sile ti mo ri Alabi Pasuma ninu omo dana ngboya lona ba kuku be si ni pe ode wa si ta gbangba titi e na pe kawon eyan kan mo wa gbo Olorun ba lododun pelu ajosepo awon egbe PFC Pasuma Fans Club won be ni nkan bi odun merin seyin sugbon ajayiba kan tin be lara Alabi Pasuma ni pe to si je pe eyan kan won ni ye mo se won kan na oni on ton yo mo daju ana re loni yo sinu ila walidehi Alabi Pasuma mo se dada si awon obi e mejeji omo kan o si niye ma se won kan bayi tin du awon bi e ninu iwo omo be o mo ga si ninu aye ni yata wa do ni kule nas Alabi Pasuma yi o ni teriba fun gbogbo eyan kuko ki foju kere eyan atomode atagba ni ma nko mara ki ri re pe on lo nti ga to bayi ninu aye oluwa si wi pe gbogbo eni tin ba ma nse giri ma nkai tin ba ma nse moto moto tin se gbe aga olohun ni eyin malaika e ma ja wale nbe mi Olorun ba se dogba dogba nu ni to si je pe mi Olorun ba ni mo mo se moto moto ko to se da kan lati ma se be emi Olorun ba ni mo mo se moto moto pe ta ni o mu mi be na si ni gbogbo eni tin ba ma rele tayin so pe o je nkan sugbon to n so pe o n je nkan Olorun ni eyin malaika e ma fa soke ko ma ga si ko gbudo wa le lai lai Olorun o dok mo mo se kodia e mo se si Alhaji Alabi Pasuma lai lai ami yatamallaku li jamihi lhulamahi Alabi Pasuma yi o je ni nkan ti mo n teriba fun awon afa o gba fun awon afa pupo ki ko ya awon afa kere gbogbo awon afa ni mo n pele o ni tiju fun aluko ha ni pupo be si ni gbogbo eni to ba ni ta awon afa bawo ti n foju kere awon afa o n ton won mo n yepe kari aye ni eni to je promoter re tojo bere lati pinle to gbe rekodu akoko re jade lodun 1993 eyun ewu owo rekodu to ti wa di Sawolaj Music and Film International bayi odo e na lo wa titi doni ti o si ye ma se rekodu fun lodo odun ni ti o si sele laarin awon onifuji to ku Pasuma o gbagbe ipinle gbogbo bo ti lokiki to to ga to nuna aye ko gbagbe eni to kokko gbe saye ni bere ko gbagbe orisun re be si lawon Yoruba wi pe odo to ba gbagbe orisun re gbigbe ni gbe Olorun o odo Pasuma o gbagbe orisun re dakun mo si je ko gbe lai lai be na lo tun wa je olore a ma fowo to ni sanu awon eyan aye mo scholarship to ti award fa awon omo ilewe atawon omo ekose ko wa safa kan tin se wa si to han ni lu yi to ti fenu ase ahan won sadua fun Alabi Pasuma Olorun o in ti o mu Alhaji Abdulwasin Ajibola Pasuma ma se giriman kai sa awon afa mo je ko le se lai lai Ona albaika oga wa asiwaju aye anabi wa Muhammad to ba wa bibe e fidile nkan kan wa gbọwọ Olorun latenu eni to Olorun fi ma eyun baba wa fadlatu sheikh Muhyiddin Suleiman Uzaini imam wa gba fun gbogbo ilu ofa adamu Allahu ayatu adua ni ma gba o ni ma firi se se ni ma gba o ni ma firi se se o ori gba ti ba n toju bo lo na la be ori gba ti ba n le daro ni o baka adura ni ma gba ni ma firi se se ma firi se se alhamdulillah eto yi bi eleyi kola lakoko bi awon PFC ni won se ma n se lododun re ti ni abe ase oludari egbe na Alhaji Abdulwasin Alabi won ma n se bayi lododun pe kawon eyan kan ma wa gboro Olorun Olorun de ma n fun won se
Olorun Alaanu to da won po gbogbo awon PFC ti won di eni won feran paso lotun paso losogbo paso ni jegun paso ni musin paso ni ede gbogbo to ni kaluku won ti won ni fe paso ki se li aye ni won ti Olorun ti ni kon ni fe ra won atorun ni won ti mbabo Olorun to wa fi ife atanu to fi da gbogbo wa po Olorun Alaanu Olorun ma fi binu Olorun ma fi tu wa ka o Alaju Abdul wa si Alabi Olorun ma je o fele yi ma je o fi sase mo gbogbo wa to nwu iwa to nwu ise si e tolohun ba nife si aye ni riru e se mo olohun ma fi sadanwo fun ola nabi wa muhammad pfc unity gbogbo bfc lawapo adura ti je ti won nitori pe olohun ni gbogbo eni ti ba nife omo la keji ko si nkankan ti o fi ri esan latode mi olohun ju pe ki ohun fun olohun oba ko ma se alekun daada ru eni be lo gbogbo pfc lawapo olohun ni je ko la won duro soju kan won support Alhaji Abdul Wasi Alabi won ran adura ta wa nse lowo gbogbo igbesi aye ti won na Olorun ni je ko duro soju kan Olorun ma ran won lowo oro won si mo ja si mo si fe PFC unity Albaka na Mahama Olorun Albaka titin belata lori Alhaji Abdul Wasi pasuma ko mo wale lailai bon se nse yi bon se nlo yi aye n wo won aye n tele won gbogbo aye na si mo pe Alhaji ni wa pupo Olorun mo gba wa na lowo won wala la hawla wala quwwata illa billahi al-ali al-azim PFC unity gbogbo PFC be se nse na ni esi ma se lo be se nse na ni esi ma se lo eyan oni seru eyi ko ma pada labo be se nse na ni esi ma se lo PFC unity adupolodo olorun oba oba to ni ka tun se odun ile laya talafia opolopo olorun je ka se laye ba se ma n ba Alhaji Wasalabi wa se odun awelele Olorun ma se la se mo fun wa awon na gbe ni GPF Gems of Pasuma fans ni gbogbo alima so one to Alhaji na dey recognize wa Olorun ma se odun asimo fe ni kokon wa Olorun wala haula wala quwata illa billah PFC unity imoran wa ni pe PFC ti di role model PFC ti di role model because won ti di awokose fun opolopo eyan ninu ilu àwọn èèyàn wa tọ́jọ́ lọ́la gan tí wọ́n jẹ́yàn pàtàkì láwùjọ tó ń kí ń ṣe ramadan lecture wọ́n ti ní sí pé ìgbà táwọn fans eléré tó lè máa ṣe ramadan lecture kí wá láwọn náà ní kí láwọn náà ní ṣe fún so àwọn ti di role model ẹ má fi bẹ́ẹ̀ lẹ́yìn ọjọ́ kó máa lọ bẹ́ẹ̀ torí ẹ̀ náà lọ́la yín ṣe ń pọ̀ sí. PFC unity. Ìmọ̀ràn mi fún wọn náà ni pé ìṣọ̀kan tá a ti ń bára wa lò náà ni ká máa lò ká ní fi ara wa torí bí tífẹ̀ bá wà ibẹ̀ ni lọ sí iwájú máa ń gbé ìfẹ́ ta ti ń lò tọ́lọ̀ fi ń bá wa ṣe ta fi ń rí ṣe báyìí náà ni ká continue láti máa lò. PFC unity. The main reason ta fi ṣe àwọn nǹkan báyìí ni pé a fẹ́ kí àwọn èèyàn mọ̀ ẹni tí ò bá ìmọ̀ kọ́ mọ̀ pé there is two musicians in the world one Pasuma and the others. And Pasuma has really done a lot in the music industry. And gbogbo àwọn èèyàn a tún fẹ́ kọ́ mọ̀ pé kò ń ṣe ní pé pati orin nìkan ó tún jẹ́ ẹ̀dá tó máa ń make impact ní life àwọn èèyàn. And Pasuma tẹ́ ń wo yẹn ó tún jẹ́ ẹ̀dá kan tó yẹ pé ó káràmásìkì nípa ẹ̀sìn ẹ̀dá kan tí ò mú nǹkan mọ́ nǹkan. PFC unity. Bá a ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn ìyẹn Ramadan lecture wa ta máa ń ṣe wá sí ní gbogbo ọdọọdún. Adẹ̀dúpẹ́ pọ́lọ́run ọba àlàyé pé tọdún tún ṣojú wa nígbà tá a bá bẹ̀rẹ̀ àwẹ̀ láti bẹ̀rẹ̀ ìpalẹ̀mọ́ yìí. Mo tẹ̀lé sọ ń pàtó pé ta bá ti parí tọdún tá a bá ti ṣe láti máa múra tọdún tó máa tẹ̀lé. Adẹ̀dúpẹ́ pé ọlọ́run ọba bá wa ṣe tó yọjú síbi tó dáa. Àwa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ọba pé Ramadan tí ni ó tún ṣojú gbogbo wa. Alhamdulilayi rabbil alamin. PFC unity. Yeah, Pasuma fans club. Yeah, Ajo wa ni because one thing I believe in life is this. Yeah, Ajo wa so I Pasuma is a brother to me. So I mo pe awon egbe to woshu to da kinle pe Pasuma fans club pe a fe dale won ni fe ni so definitely yi pe Pasuma fans club bra won dale tori e ti mo je eyan mi to je ni fe mi ti won ni fe si ya so e ga fun won 100% PFC unity. Assalamu alaikum o gbogbo eyin de n wo wa le eni seri ibu o wọlá ibi tí mo gbàdé yà yín tí ọ̀yẹ́ nìkan wọlá ibi tí mo wà ń jẹta àti ibi tí mo wà ń jẹrin tẹ́nìkan kan ọmọ ọlọ́run gbàdúrà gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wò wá léhun bísímíláì náà tí nátálíkà ọ̀dá. PFC unity. Ó jẹ́ nìkan tó jẹ́ pé ó ní bẹ̀rù ọlọ́run púpọ̀ wọ́n dẹ̀ jẹ́ nìkan tó ní àpọ́nlé àwọn àáfàá wọ́n dẹ̀ jẹ́ nìkan tó lójútì púpọ̀ ìdí ni ti gbogbo wa náà fi so mọ́ wípé tọ́ ẹni tí bá ń bá àwọn àáfàá ṣe
to de ni beru Olorun o de na ki iru wa baru e se a idire to je pe gbogbo wa pelu alaje wa si wa labi pasuma ajo se wopo wa o dan moran gan a nitori die yi opolopo awon eyan tan ma wa se Ramadan lecture ti pasuma labi ma organize lododun awon pasuma fast club tan ma organize lododun gbogbo kaluku na lo ma n lole ti won ma ri ogbon kan tabi meji dimu ninu gbogbo awon oro Olorun ti a ba gbo lenu awon oniwasi wa PFC Unity emo iru nkan ti oga wa nse leni alaji iwasu alabi pasuma o je iwuri ninu olorin akokon oru e ninu olorin anobi omo le ngba to peyan la nobi won ma gbe se anobi yen na jade ta ba ni ka wo ninu olorin lati bi to ti bere debi to de yi eni to nse iru e o ti si so awokan se ni iwasu alabi pasuma oga wa kon je ninu olorin so ta ba le to ra won olorin to ku to ba nse bayi o ma wa oke Ramadan lecture oga wa o la se debi o emi atebi se atebi se oga la ye ma re to so wi pe o ko pelu oye won le o ba ba ti o oke le ye fohun wo PFC Unity oruko mi ni Alhaji Musba Alabi eleyele ti mo je national president basuma fans club ngo ti ya wa se ni ni ko je je bi alakoko elekeje bi elekere ni le ta ti se gbogbo olode n fi alubarika si Ramadan lecture awa fura lo nje mi so ki olodun ba to je ta tun se opolopo dun ko na se laye mo ro ti mo ni fun eni ti o ba ti dara wa mo egbe yi egbe ije egbe kan to je pe egbe ifokan bale to je pe egbe ti o ba se to pe orisirisi ore connection lo po ni bi se ti ni bi egbe yi e ti o ba ti dara po megbe ibon lati se mi ni gbogbo try lati wa dara po megbe to ba se egbe yi o se egbe se so re bi orin Alhaji Ola ni alagbede wa to lori lojukun ami na le lori ami ta ri la fi wa nbe so ko lo ma yego baje PFC Unity oruko mi ni Abdulrazak Alade Obiseson ti mo je national vice president ti Pasuma fans club alhamdulillah eto ti a se leni ko se akoko ko se lekeji o de se eleketa a ti se ru e lai moye odun a de dupe lowo Olorun to fun wa ni ti eleise ọpọlọpọ ẹkọ sí àwọn èèyàn rí kọ nú ẹ nu wíwá ẹ tó ló fún ọ ní àǹfààní àti tún lè máa wá sí i adẹ kí gbogbo àwọn èèyàn lóríṣiríṣi lórí ìlúrílù tí wọn ti wá káàkiri gbogbo nàìjíríà wípé wọn kú àbọ sórí ètò ti Ramadan lecture ti ọdún yìí ẹmí wá ṣe tọdún tó ń bọ nírọrùn. PFC Unity orúkọ mi ni Adeola Bolaji tí mo jẹ national secretary fún Pasuma fans club nationwide. Adupe fọ Ọlọrun because nkan ta n se nbi bayi leni ki n se nini akọkọ abi ekeji ta ma se ati n se tipẹtipẹ so a de dupe pe gbogbo ta ba n se a tun ma n make more progress lori e because every year ni different thing ma n sele so ba de se wa n bi leni si gbogbo state lo wa n bi bayi awọn to wa lati under country gbogbo lo wa n bi bayi so once in a year ba se ma n se naa ni adupe fọ Ọlọrun pe ita se n yẹ yii naa o tun dun ju ti last year lọ a de believe pe ita tun ma se ni next year a tun dun ju ita ti n se n yẹ yii lọ. So PFC Unity orúkọ mi ni Muibat Mojirola Iyola tí mo jẹ national woman leader Pasuma fans club lọ́dún yìí Ọ̀ṣun ni o ni national woman leader o last year Abidjan ni but lọ́dún yìí agbára àtàṣe ó ti di wọ̀ ní Ọ̀ṣun kí gbogbo olómọ̀ bó ṣe ń lọ. Ramadan lecture náà la ń ṣe lónìí gẹ́gẹ́ bí ṣe wà Ọlọ́run bá wa tó ti bá wa ṣe látẹ̀yìn wa ó túbọ̀ mọ bá wa ṣe lọ torí kò ń ṣagbára wa bí òṣù ọ̀nà. PFC Unity orúkọ mi ni Akeem Oladunjoyi èmi ni national PRO Pasuma fans club worldwide a ti ń ṣe tipẹ́tipẹ́ Ramadan lecture ta máa ṣe every year ni tí pàṣẹ fúnra rẹ̀ tó máa ń ṣe pẹ́yìn gbogbo ẹ̀yìn Pasuma fans club ẹ máa bọ̀ kájọ ṣe. PFC Unity orúkọ tèmi ni Ajabali Kiss assistant woman leader Pasuma fans club generally. Àmọ̀ràn mi fáwọn tó fẹ́ darapọ̀ mọ́ wa ni pé kò dìgbà tá a bá sọ náà pé àwọn náà ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ kò dìgbà tá a bá sọ kí wọ́n tó mọ̀ nǹkan tó máa ṣe torí pé some believe pé Pasuma fans club pé oníranù ni wọ́n but lẹ́ni adúpẹ́ fọlọ́run pé ìranù wa ò ti yọrí sáyọ̀ alhamdulillah. PFC Unity orúkọ mi ni Lukman Aimasko tí mo jẹ́ governor Pasuma fans club Lagos state. A fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé látijọ́ ta ti ń ṣe Ọlọ́run ò jẹ́ kó sú wa kò rẹ̀ wá a dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n wá sí venue yìí a padà sílé wọn Ọlọ́run jẹ́ ọmọ sáàbùrú. PFC Unity orúkọ mi ni Alhaji Seun Tirimisi Opeyemi tí mo jẹ́ gómìnà Pasuma fans club Losun state. Eléyìí ò jẹ́ tuntun so ọ̀gá wa ló tó gbèsè ní bó ṣe mọ́ sí lọ́dọọdún nìyẹn ẹ mọ̀ pé àlùbáríkà ni ànábì ọmọ ilé so ànábì náà gbọ́dọ̀ máa sàmì pé ànábì lónìí so eléyìí ò jẹ́ tuntun à ń ṣe Ramadan lecture
ti gbogbo ilu lowo patapata ko silu ti o sin bi loni o ta nse ni pe a wa fun gbigba adua na ni olohun je ki adua ni kokan olohun je ko gba dada pfc pfc oruko lanza kayode egbe baba fasop ti logo e mo gbogbo ni pasma fast club nsin awon to ka yo wa nbe awon to kose wa nbe gbogbo awon to wa nbe awon to wa educated ni awon to kawe gan won ba wa nbe ope ni fun olohun pe odun ti soju wa tori pe elekerin ta tin se leleyin ti olohun ta se dupe olohun pe olohun je ka ma ri se to de ja si rorun be na ni a ma dupe olohun pe ile na ma je so pe fun wa opolopo ilere won ru ba pe orin orin ni sumo ta na ba fi nkan esi kun gbogbo gba wa won pe lo to awon na ba to olohun dogba so olohun je ko ba je baba wa fadilatu sheikh abdul sami white iwo ni baba olodo oba o ma teni bola iwo ti o nilekun ti o le osigboro wo be olodun je ari baba wa pe o sallu ala nabiyil karim sallallahu alaihi wasallam gbogbo eni ti olodun ba fun ni ese to le duro dide si ori ese je ka dide fun olodun Bismillah alladhi la yaduhu ma ismi shay'un fil ard wa la fis samaa'i wa huwa sami'ul 'aliim Subhanallah wa la hamdulillah wa la ilaha illallah Allahu akbar Allahu akbar ولا حول ولا قوه الا بالله العلي العظيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين اجك جوكو الفاتحه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته اوركو تيمي ني اجانا فيسات اماريوا لاسي لي لورين نجي زينب منزونا دن امين مي شيتونا انب من زنزيرا wa fansarina zayyaban manzuna dan amina mai ceituna annabi manzan zira na bai wa fansarina Allah sarki iko mai rana mai mako ruwan sama in zai sauko sai kai masa iko matsanin samu sako kajiro awon alaja wa ti won se zikiri fun arisin koda pasuma nikan na ti mo gbo ninu oruko mu fi mo pe won korin ki alaji alabi ni so ti yin gbo won ti wasakanda qatun qata ahwa macha anja ko ambata ogwa nakasan kuja ambokiya aso ko ambaje anda qata khudwa iyo na da olama ja si agba ko fa bi alaja n buya wa nisin a ma ba ko je ri be arugbara do olohun alaja olohun ni jo ba je fun bayi nisin a pe alaji wa zikrullah ojo ko le dowo lo je ni la ila ila la agbere wa de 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 la ila ila la muhammadu rasulullah
iba won la mo o wa ra sabu ambiya yi iba won fa o asodun yi o lodun to bo won o ma ni felomi se wa o awa la ma wa lo la olohun ba laila ila la agbere wade laila ila la agbere wade abai nisin ape mama wa alhaja wa iya nwaka iya nwaka ogala oya baye se oni karoka fu akanje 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 karoka fu akanje ka baye ka maka baye se oni karoka fu akanje baye se oni karoka fu akanje baye se oni karoka fu akanje roka fu akanje ka akanje ka maka baye se oni karoka fu akanje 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 Oga osare rire o agema ayo ehoro tin sare olawo toga oga osare rire o agema ayo adupe lodo olohun mama olawo jagba eyan dale bayi nisin a pe alhajawa nadra alhajawa nadrat dosumu so ma lolo yaba oga nla fuji fun gbogbo aye kini wu lolo laju oba ewon wa so wo e
Ladies and otito. Arigbe fun alaja meteta. Alfa wa. Alaja. Akwana. Olorun ni jo baje, yo ma da si. Alhaja, alhaji wa Muhammad Qasim. Baba gbangba. Allahu. Latifu. Mo pe Olorun o ba mi wa je mi o. Allahu. Latifu. Mo gbe Olorun o ba mi wa je mi o. Sewu temi lo so pe ki la wa lo lelegun ti o si ninu he. Sewu temi lo so pe ki la wa lo lelegun ti o si ninu he. Ti wa Olorun loke o da fun wa gbadura bi. Allahu ma habi ko ba e fun. Tori pe mi o lasiko. Ko sasiko nle. Ey, e te le mi kalo ho. So bo bo. E te le mi kalo ho. So bo bo. Lọ́dọ̀ ṣe wá wá dùlù gbogbo bàbá ń gbé. Lọ́dọ̀ ṣe wá wá dùlù gbogbo bàbá ń gbé. Ó ṣòdì ìṣáná tún wá. Fẹ́ni bábẹ̀ ṣe wìrì ni. Ọlá ń bẹ̀ nínú fìdọ̀. Fẹ́ni bábẹ̀ ṣe tọ̀rí ká. Pẹ̀lú owó pẹ̀lú màmúlá dídọ̀lá nínú fìdọ̀. Agbára ń bẹ nítòsí. Ọ̀dọ̀ fi lọ́dọ̀ kàlí. Àṣẹ ń bẹ ní lọ́dọ̀. Lọ́dọ̀ sì ṣe bàbá sẹ́yìn ní. Sìgìrì bẹ́ lẹ́nu mi. Kọ̀ sídà bẹ́ lẹ́nu mi. Bàbá gbangba ṣàkíru o. Oya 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 sìgìrì oyi padà rí o. Tiwa tipẹ́ tipẹ́. Àlùbáríkà oyi padà ṣẹ oṣù wa bẹ́ẹ̀ ni. Gbígbàdúrà ń bẹ nínú Kùrán látọjọ́ tó ti pẹ́. Súnmọ́ àwọn àfà o kò lè rí gbígbàdúrà tó dájú. Òtítọ́ ni bàbá gbangba ìkíkọ́ ò lè dágbòde. Ibi ara bàbá fi balẹ̀ sí. Àgbáyé rẹ̀ pẹ́tẹ́. Ní tèmi, àlùbáríkà mú ọmọdún mo fi gbàdí. Àlùbáríkà mú ọmọdún mo fi gbàdí rẹ̀ pẹ́tẹ́. Lérí gbígbàdúrà Ọlọ́run mi. Abẹ́ni tó bá lè ṣe. Oya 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 oya. Àjọ máa ṣàmọ́dún ni. Àjọ máa ṣàmọ́dún ni. Láṣẹ Ọlọ́run. Láláàmú ọmọdún. Àjọ máa ṣàmọ́dún ni. Àgbọ́dọ̀ ṣe kọ̀tìlà nísìn olórin pẹ́lẹ́. Márelú mẹ́ka lọ́jọ́ kan. Márelú mẹ́ka lọ́jọ́ kan o. Láṣẹ Ọlọ́run. Láláàmú ọmọdún. Márelú mẹ́ka lọ́jọ́ kan. Márelú mẹ́ka lọ́jọ́ kan o. Márelú mẹ́ka lọ́jọ́ kan. Láṣẹ Ọlọ́run. Láláàmú ọmọdún. Márelú mẹ́ka lọ́jọ́ kan. Ìjà tọ̀la kó lọ bá.
saye ko saye ija tola ko lo ba asiwaju eda pata ija tola to lo ba asiwaju eda pata oya ko saye na ni ko saye balo ba ti igbadu eda o oni roru sun abe lohun lopolopo ase sara pupo pupo o a ma gbawe a ma tore he kore dede koni roru su abe lohun lopolopo ase sara pupo pupo o a ma gbawe a ma tore he kore dede oye ja sadua balo ba e je ka jo sadua yi o ya le ti fu alanu lopolopo e pe mi ma dai lohun a n pe e da wa lohun fun alowo to po to po e ka le ro pe da oya to ba je mi ni ope Olorun lo mu mi o Baba ba gba o seun wa Olorun wa bo e larun bari ka o seun wa E je ko ma bo wa o Es ah ah Odo Enda buka lugo bo ki baba wa Fodi la Sheikh Ahmad Al Alori Al Fulani Baba Aladin Dada Olorun ni fi le baba Ola al baraka Nabi wa Muhammad Alaji wa safejo mama Era ko e mo bombi Alaji safejo Oya koko koko oni le mo salamo Koko koko oni le mo salamo Safejo mama re mo salamo Safejo mama re mo salamo Okan lomo do ni gogo ni uje o Olorun da ko ma pada leyin o Ebon Aha Annabi Muhammad o Allah wa salaahu ama Salamu alaykum mo ki gogo wa Lakorin lobirin Lamade pa lagba o gogo wa mo ki lai deni kankan si Bibi salamu alaykum Akwadu akuyedu Emi wa asegun pa elola onisha Emi ni temi opale mi o fu ni da o Allahumma dupe Allahumma dupe Aye ta wa yi eyin le gbe wa Olorun adupe ba o badupe aya lai gore ni Olorun adupe Olorun adupe Olorun adupe aye ta wa yi eyin le gbe wa adupe o Olorun adupe ba o badupe aya lai gore ni Olorun adupe Road mark Kona wa kol o wazi Ilali amami Isha Nisure maneri takwe Shau alomo ta iba yowa Shau alomo ta iba yowa Adero kami baby Amala desu kona sami Magami princessi baby adupe ni odo olohun alhamdulillah aki annabi wa muhammad be ba le yombo e sallallahu alaihi wasallam eya ma fi mike wi kin wen to le yombo annabi muhammad dada gbogbo en to ba yombo annabi wa muhammad dada ore to ba ba le ko ni bo lowo e wa dide le kan na o wa ma ju wa bayi wo ta annabi ba kun o loju ni ko dide ba annabi o ba je nkan kan loju re joko wa ma ki annabi wa muhammad yo nilu eyin ejo ko elulu o ma so pe sallallahu alaihi wasallam
baki sallallahu alaihi wasallam o wa jade wa bayi o wa ki anabi wa muhammad sinu chire yi sallallahu alaihi wasallam Oya oya eh set ko julo ra wa na alokunrin ni oba mo mi e so fun ko lo gbe na wa o ko wa wa duniya de olayemi ti de oya olayemi ma lo pede o oya kajo olayemi ma lo pede o oya kajo Oga nla ti de oya ijoba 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 Alabi basu mama ki o oya Olorun mo dupe mama ki ba Ijoba na ni baso eni
oku lo mi aku ki se pele ta to kan lo gbe si wa labi bo ba be gberun omo ko ni jere omo omo do kan ni se ku po ko o faso omo no ere ni se ku pere o omo no ta eni o pota e alabi wa su ma eni re o oga la na ni tomatomo bo wa la mo mo emi baba wa si latun ni baba baraka alaja sekun ni gbogbo imogi pata gbogbo pasuma fast up pata pata ni ti le togo oni da wa ti o lo la mo Bola bola me pasuma o moya o anabio Baina la borwa Anabi mu ma o samarche weta we wale Aruga. Kiyo to ni kwe, maki alaji wa. Abdul Wasi, Allah bi pasuma. Alaji wa mutiu, badmos. Odoma di olu. Ari wo koni music. Owo gen pari wo. Ola woni jo baje. Ola albarka nabu wa Muhammad. Alaji wa kamilu dini kom edapo e ba gbe olodun to bi fun wa ajo wa lale anani tile o ni fi mo olodun ni jo baje fun yin ola albaraka nabu wa muhammad emi omo muslimi girigiri olebo mi mo ti ro nfe yin ti awon afa wa ti surugo mi mo ti po olodun ti dahun ati jo ni gbolohun o ti ba mi sha mi si o ti fepo ati yo si o ya e je ka jo everybody ke mujo islamic hip hop mo gbede had this nigga to today let us dance o ya se gbodi even if there's no money lo shalu alabo okay no be me yes okay na god o se mi na olorun okay to me say laila pasuma fans club allah okay small doctor come you want me how I need abebi ni iwo ni hawa ni shemi ni iwo ni hawa ni olohun ni shemi ni iwo ni hawa ni abebi ni iwo ni hawa ni shemi ni iwo ni hawa ni olohun ni olohun okay shetiri abeeri sheti ko abeego and speak along the home ali along go to try go to house you go to side lo the street okay dey go ni baye o le mo mi ni baye aya fa won boda e emi gogo lomo na ba pe ni afa nla ko ni olorun la ati qurani la ere lowo silipa everything ti mo ba se wa pe mi lo mo la cannot be wa muhammad so bi shona lo to si ko ba di minister wa ni pe mo ti to bi ati ko ni ko isi ko ba la fe se ti si o ti ko lo ti dahun ati jo ni gbolohun o ti ba mi sha mi si o ti fe ko ati yo si cheti ri abeeri cheti ko abeego ati speak along the home ali along mo ti wo ti ko mo ni tori ati mo ni shemi ni iwo ni hawa ni shemi ni iwo ni hawa ni olohun ni shemi ni iwo ni hawa ni olohun ni olohun ni shemi ni iwo ni hawa ni abemi ni iwo ni hawa ni shemi ni iwo ni hawa ni olohun ni istura okay
Bi Alajiwa Ajibola Pasuma Baba ti joko nisin Alajiwa Ibrahim Dende Alajiwa Ismail Sulaiman Yoboro Alfawa Salihu Ahmed Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Ibi ti won ba tin ka Qur'ani Olorun Eto ni fe tin be ngba na ki o dake je ki o ma teti go Al-Qur'ani Bismillahir Rahmanir Rahim Inna Allah la yazlimun nasa shay'an walakinna an-nasa anfusahum yazlimun alladhina amanu walam yalbisu imanahum bizulmi ulaika lahumul amnu wa hum mutadun innal ladina amanu wa amilus salihati kanat lahum jannatul firdausi nuzula khalidina fiha la yabiguna anha wala innal ladina yatluna kitaballahi faqamu salata wa anfaqu mimma radaknahum sirran wa alaniyatan yarjuna tijaratan lan tabu'a sadaqallahu maulana alazim wa khabar man ba'dakum wa hukimu ma bainakum huwa alfaslu laysa bil asli qala laju wa pasuma na ko fe na wa alquran bayi gbogbo awa pasuma pasuma fans club lekana qur'an rabbi oda wa nuran likulli qalbi oda wa nuran ami jibola oda wa nuran oga la jibola oda wa nuran akabaje omo mami oda wa nuran oga la jibola oda wa nuran likulli qalbi Bashiri mi alawiye oye ja so pe wa ina judana la umuli galibuna wa ina judana la umuli galibuna fatami bagbe
Arigbe. Alhamdulillah. Oma raye ki lo de. Eyi ki re ni dozo igi. Eyi ki re ni dozo kore. Eyi ki re ni dora le do ba le do jile. Iwo ba le nu. Ibi ba wa le nu lo le ron ba ba wa si la. Oba la lo le la wa lo wa. Oba ma shora. Oba shora o. Oba da go wa dale. Eni dale ba le lo. Oba ma shora. Oba shora o. Oba da go wa dale. Eni dale ba le lo. Dende e ma so ba won sai be. Oba ma shora. Oba shora o. Oba da go wa dale. Eni dale ba le lo. Paso, go a jola o, o ba da go a dale. Eni, wobi, ma binu o, ma binu o. O ma le bu kwe jowo e o, nitori big don le, otito, otito, otito. Mo so le kani joni, baba, a shetani ni ilu. A ma fa, paso, ero pe wwe joni. Bi ki ba se aso tan fi decoration si waju won be ba nwa be se won e ba mo pe won jo bilu ba ti dun e ma ri ko ma fese si ataya bayi nigba to ba ya ti won ba le mu mara na lawa ninu to wa ma se bayi nigba ba ya se wo kan dide nigba ko si song kini yo se camera olohun koro paso olohun ni para leyin mo recognize presence ya laji wa seun egbegbe the main resources olohun gba be fun mi oba taala olohun gba be fun mi o hamidi tun la robi levi adani ilali silami wadini ani fan ilali silami wadini ani fan gbogbo aburu tun be lona yi he kuro lona ejo mi sura fe koja oya subu wa na kalikina subu wa na rozikina subu wa na monso ara duniya abi budi roti subu wa na kalikina subu wa na rozikina subu wa mi mo re olohun oba o oba mi to dale aye to ja osan pelu oru to ja ran ko sinu igbo to ja ja sinu ibu to ja san mo pelu ile o owo lo ba to fun ni lola o si le kola lo we ni yisa subu wa na mo nso ara o duniya bi ko di rati subu wa na galikina subu wa na rozikina subu wa na mo nso ara duniya bi ko di rati alabi pasuma lo ni akigogo yi o a ti kigogo ni la ojini peyin ko le roga wani nso pe a
tika o ba loke ba mo si un poso bi ba tu ba tu ko da bi omo igbo bi sura kekere oke tika tika o ba loke ba mo si un poso bi ba tu ba tu ko da bi omo igbo Aki alaja wa mesura pe wa kushe wallahu amin olohun sise lara yi.